Hi everyone, welcome to my channel. Nǹkan tó fi hàn ta ló fi hàn. Edo menu edo ya. de no ne kaka bodo jan zedo wa ne wa mo ne. Edo ó ní ìgbà tó gbébẹ̀ títí tí ó fi wọ́n fa kún de fa kún tán. Nǹkan tó fi sílẹ̀ fún wọn nìyẹn. Ọ̀pẹ̀lẹ̀ ló fún wọn ní ìlú yìí. Ọ̀pẹ̀lẹ̀ láti ilé Ifẹ̀ yẹn. Ṣebí ibẹ̀ ló wọlé sí. Wọ́n tún sọ pé Ikin ló dín yẹn sẹ́yìn. So òun ni wọ́n fẹ́. Edo kle po zanpo ni eyure mi emi na nsi odo fún. Ó ní pé alẹ́ àtòun tí wọ́n bá pe òun wọ́n máa rí òun. Ìgbà tó wọlé lọ. Ó ní pé kẹ́sì hàn. Edo mi tó fi aṣọ náà mi ní ìròyìn Edo mi ní tó fi àlè náà mi lọ́lẹ̀ ìròyìn náà. Hiya do hiya don le ye. Oṣù ẹ ṣe báyìí. Ẹni tó ṣọwọ́ báyìí. Ó ní Edo mi ní tí a lọ bí àga. Ẹgbọ́n sókè díẹ̀. Díẹ̀. Okay. So kí ló wà lọ́wọ́ wọn yẹn? Kí ló fẹ́? Edo ẹ tẹ́wẹ̀ ní ilé tí a lọ. E ba fa kún. Edo ó ní ọmọ àwọn ìfáwọn náà ọmọ fáwọn. Pẹ̀lú lọ fa ìdẹ́kun. Ó ní pé nǹkan tó máa ń pè ní ọmọ fá. E ma ki ma ìdẹ́kun rẹ̀ po. Ma ìdẹ́kun rẹ̀ po na fa kún lọ ahun. Ó ní kì í ṣe ẹ̀kún wọn gbogbo ẹ̀kún wọn ní ìfá ìkíyàn. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe gbogbo ẹ̀kún. Ede do dede si no mo ti ro wo so we do de lo hiya. O de lo ma supo. Ó ní ẹ̀yìn tó fi ń ṣe mẹ́ kó tó lọ òun náà ó fi hàn wọ́n kó tó lọ. De wa jero do hiya de wa de ton. Edo olon po gbepo olon ena yo me do nu gbodo. Ó ní ìgbà tó fẹ́ lọ kó tó lọ ó ní pé ó sọ ọ̀kan ọ̀rọ̀ tó sọ náà ni pé láti olon po gbepo ilé ayé àtọ̀run ló mẹni tí ó sọ òdodo. Edo olon po gbepo olon ena yo me do nu gbodo. Ó ní pé ilé ayé àti ọ̀run ni ó sọ ẹni tí ń sọ òdodo tó máa là Àmọ́ eyure mi ye hen hero gobo yure mi na si o. ó ní tí wọ́n bá tẹ̀ gbé wọn bá gbé èèyàn sí lọ́wọ́ fẹ́ máa pè é ní ìdáhùn. Ye so hen he gobo yure mi. Guma gadi. Ó ní tí wọ́n bá tún gbé ìyẹn náà sílẹ̀ tí wọ́n bá fi pe òun ó dáhùn orúkọ èèyàn dá lẹ́ẹ̀kan ẹ̀. Edo mi ní bẹ́ẹ̀ èèyàn ló ẹ̀kọ́. So ilẹ̀ Egypt yẹn ni ó ti wá sí. Báwo ni ó ṣe ṣẹlẹ̀ tí wọ́n ní ó wá láti Egypt wá sí ọ̀dọ̀ wọn? Edo náà tó sán Egypt gbòdó wá sán Benin. Takwe ni jono wa to mero. Ne bai. Inú kí a lọ bono yìí. Alo kike bo yìí Edo fogungbon wa. Fogungbon ton lọ́rọ̀. Fide wa si ase do lọ́rọ̀. E mu ro yìí de yi ngbon file poro. Ilé Ifẹ̀ lọ fún lọ àwọn isi ko te fi lọ èyí gba wà. Èyí gba Edo mi o wa mo fi mi na si ayin lọ́rọ̀. Ó ní ìgbà tó kò ní Egypt yẹn tí ń lọ tó fi wá tẹ̀dó sí ilé Ifẹ̀ yẹn. Ìgbà tó rí pé tí wọ́n bá dé nìkan tí wọ́n bá gbà yín lálejò wọn ṣe bẹ́ẹ̀ jókòó. Ibẹ̀ ló ti jókòó sí. Láti pé ilé Ifẹ̀ yẹn ló tẹ̀dó sí ló wá bẹ̀rẹ̀ sí ní ló wá wá sí. Ẹ jọ pé àwọn kan sọ wípé ó wá sí pé ó lọ sí Mẹ́kà lọ. Edo mẹ́dẹ́lẹ̀ ṣe iná dọ̀dọ̀ mọ́ pé èyí Mẹ́kà bẹ́sù. Takwe mi mo fasin tume si o fasin o tan pipi
e tin da lo pa soso e diga tran ni mi ado do o fa si dijo me ni mi ado do de jogbon c'est en l'an 1 en l'an 1 ní ìyédọ̀ ní wọ́n ní tí wọ́n bá fẹ́ túmọ̀ bí Ifá ti ṣe wáyé àtàsìkò tó wáyé àwọn ò lè kò sẹ́ni tó lè mọ̀ òun náà fi sọ àná mais ndí ẹ kò tí vodun de kò tí ẹ gbó fa tó wa. ó ní àwọn òòṣà míì ti wà Ifá tó wà. òfa de ka tí rẹ mímí àdọ ò dàn. ó ní Ifá tó àwọn òòṣà tó wà. dànvodun. àwọn òòṣà tó wà kí Ifá tó wà. dànvodun náà de dọ̀ ẹ́ tẹ̀ dànvodun báyìí. òòṣà ejò. dànvodun báyìí ò tọ̀. ó ní òòṣà ejò yẹn sì jẹ́ omi. dan àyílò wẹ̀rọ. ó ní òòṣà òkè bíi ìṣúmọ̀rì. ẹ báyìí ò hù. òun inú òkun. ògún kò tí ẹ gbó òfa tó wa. ògún táà náà bàbá máa ń pè ní ògún. ògún báyìí àyígbà gọ́lọ́ ògún tán. wọ́n ní pé abẹ́ rẹ̀ ni ògún tí kò. Sapata ògún sapata ẹ bá àyígbà rẹ jì mí dé. ẹ mọ òrìṣà tí wọ́n máa ń pè ní sapata ó dàbí pé òrìṣà bíi sapata àyígbà jí ẹ mọ àyígbà. ní ilẹ̀ lòun náà pàápàá òrìṣà tí wọ́n ń pè ní sapata yẹn àti ilẹ̀ ló ti wá. Voilà Dúdúà. Dúdúà yà wá gbọ́dọ̀ jóná délẹ̀ jàre mi gbọ́dọ̀ jóná fífẹ́ dé jàre mi. ó ní Odùduwà yẹn ìgbà tó ń wá òun ní pẹ́ àwọn àlejò kan ń bọ̀ fún un. Dúdúà rẹ̀ yẹn zàfilẹ̀ pórí mẹ́. pé kí wọ́n gbá gbogbo bí kí wọ́n gbá ní kí wọ́n gbá ta kí ibi ògbó mọ́. ètò ẹ̀ka tó ń hó dẹ̀ náà fòdún rẹ̀ hó lọ́nu. kí ni wọ́n fi máa ń gbàdúrà fáwọn òrìṣà yẹn. mi àmọ́ àhówé àti àhówé ṣe pọ́n àhówé kúrò. orógbó kódà fipó wẹ̀ dúró hó dẹ̀. wẹ̀ dúró hó dẹ̀. òun náà fi máa ń gbàdúrà fún àwọn òrìṣà yẹn. eye mi ma bɔn di de nɔ nu ne rɛ dɔrɔn ko de na nu mɛ sɛn rɛ kulɔ nu wa. wọ́n ní àwọn nǹkan yẹn náà fi máa ń gbàdúrà fún àwọn nǹkan àṣà àbáláyé wa. òfa yà wà lò. wọ́n ní Ifá ló wá wá. buadɔ dín. lórí nísìnyí. ní nà yìí ṣe dẹ̀ dòbòdún wo yà ṣe dẹ̀ dòbòdún tẹ̀tọ̀ rẹ kàn lọ ẹ̀mí rẹ̀. tí wọ́n fẹ́ gbọ́ náà mọ̀ gbọ́ àdúrà tí wọ́n ń gbà ní gbogbo ilé òrìṣà. ìrora mọ́ ni. wọ́n gbẹ́dọ̀ rí òun ìyẹn ní Ifá. wẹ́sán bẹ̀sán tán ká jẹ gbé ní fòdú ẹran sí àyín ẹdúrà mọ̀ fà wẹ́. ó ní láti bẹ̀ títí dé ní ìbáyìí kí òrìṣà kan tó jáde wọ́n gbẹ́dọ̀ gbé Ifá kalẹ̀. náà ẹ jẹ́ ká wá béèrè lọ́wọ́ wọn pé kí ni ó wá fà á tí àwọn ènìyàn wa nílẹ̀ Áfíríkà nílẹ̀ Benin Republic tí wọn fi wá lápapọ̀ tí wọn fi ń tẹ̀lé Ifá. Edo nẹ́gbọ̀n ẹ̀ka wa jọ̀bọ̀ tó Benin bí pátápátá bọ̀ míwù mẹ̀wùrẹ̀ mímàjá náà considéré òfa lọ. ẹ náà dẹ̀ náà ya wẹ̀sán fado dọ̀ wẹ̀sán òfado dò lówó dọ̀ ẹ dọ̀ òlùnàpọ̀ gbẹ̀pọ̀ òlùnà ẹ̀yàn mẹ́tò nígbó dọ̀. ó ní ìtorí ẹ̀ ló fà ní Ifá fún ní ẹni tó wà ní ilé ayé yóò mọ ẹni tí ń sọ òótọ́ pé yóò pẹ́ ṣùgbọ́n àwọn èèyàn wọn wà gbàgbọ́. ewé sàn mìíràn mọ̀ lọ tòde fúlẹ̀ tí mo yìn wọn àánú mi tàn ó gàn mí ọ̀ṣun lẹ̀. ó ní ìtorí ẹ̀ ló fà àwọn ìlú mi wọ́n fẹ́ràn ìṣẹ̀ṣe jù wá lọ. mẹ́ mi kà di dọ̀rọ̀ ẹ̀ dẹ̀ ya yìí mọ̀ lọ àkíyèsí ẹnu zàyí bọ̀ ọmọdún mẹ́. ó ní tó bá yá tó pẹ́ tó yá àwọn èèyàn wọ́n mọ̀ pé ìgbálẹ̀ ní ń gbá ilẹ̀ ní ilẹ̀ fi mọ́. lóye tẹ́ tó ẹ̀ nínú ní vina yà súwé ìná ìsúfà. náà ni nítorí kíni tọ́mọ bá fẹ́ lọ sílé ọkọ wọ́n sáré lọ ìdúfálẹ́rì. àwọn ètò nínú ní ìná kò dẹ̀ náà fòdún rẹ̀ ìná kàn gbé bí ọfà wẹ̀. ẹlẹ́ẹ̀kejì tí wọ́n bá fẹ́ gbàdúrà fún òrìṣà kan wọ́n lọ ìdúfálẹ́rì.
Ní mi pọ́n tó gbẹ lọ́mẹ̀ mi náà mú lọ àṣetọ́ ẹ̀rọ àṣetọ́ akùnrin ẹ̀rọ àṣetọ́ ní àṣetọ́ náà ìfilé ní àṣetọ́ náà ìfilé bọ́n wà máa ń bá ẹ̀ ní pé náà ìfá wẹ̀wẹ̀. Ó ní ìtòrí ẹ̀ náà fi máa ń sọ pé àwọn àjẹ́ ẹ̀yìn kí àjẹ́ tó ké àbí kájẹ́ tó ṣe nǹkan kan yóò lọ bí fálèrè náà kó tó lọ ṣe nǹkan tó fẹ́ ṣe. Bon, demi tó fi ni nílò anáwó àsánbọ̀ ẹ̀rá mẹ́ anásùfà bọ̀n náà kàn ó bí ọfà. Ó ní bóun ti ṣe wà ń bẹ̀ nísìnyí kóun tó ṣiṣẹ́ kan kíṣẹ́ náà tó jẹ́ṣẹ́ tó mọ́ òun lọ bèèrè lọ́wọ́ pa. Demi tó di mí náà bí ọkọ̀ déwò mẹ́ni wọn gbẹ̀tọ́ dún náà ìfá wé bọ̀n náà kàn bí ọfà lọ pé ọ̀dẹ́ mi bí ọgbẹ́ mi gà yẹn dùtẹ́ gbé mi hẹ̀ mo bí ọkọ̀ lọ́mẹ̀ bọ̀ ẹ̀yán rẹ̀ mi yà. Nǹkan tó ní a fẹ́ wọnú ọdún tuntun mi tó bá jẹ́ bó ti ṣe jẹ́ ni o gbọ́dọ̀ bí fálèrè kí ọdún náà tó dé. Báwo ni ọdún náà ti ṣe fẹ́ jẹ́ fóun? Wẹ̀ ní o níyàn mi tán lẹ́mẹ̀ mi lọ mi á kàn kó ifá yìí kàn kó ifá tó bí ọkọ̀ déwò mẹ́ máa nà zíwúrẹ́ tó bí ọkọ̀ yọ mẹ́. Lọ́dọ̀ tàwọn wọ́n máa ń bi fálèrè fi wọnú ọdún àwọn ò fẹ́ gbé ní òkùnkùn fi wọnú ọdún. Ló hàn dé tó ṣuṣu hàn dé bó sọ́dọ̀ hàn dé bó dé hùn dé náà hùn dé òdùtẹ́jẹ́ hàn lọ́hùn tó gbẹ̀yìn dàgbé náà mẹ́pọ̀. Èkù tó ń ṣe bẹ́ẹ̀ ni omi ń ṣí èyí tí bó ti ṣe ń ṣí o mọ nǹkan ṣíṣí tí ó ṣí tó fi wọnú ọdún tuntun o mọ. Ó mọ̀ bí ó gbọ́dọ̀ bí fálèrè kó fi máa ọdún tuntun. Bon, mi á múrọ̀ mi dó fákún lọ́hìn ara yìí. Wọ́n ní òun fi fa ọmọ fánà òun fi hàn bẹ́ẹ̀. Mẹ́lẹ́nu bẹ̀ sínú ní èyí fá bẹ́ẹ̀ lẹ́sùn bò kọ́rùn bẹ́ẹ̀ lẹ́sùn bò gún. Àwọn ẹlòmíì máa ń sọ pé tí a bá gba kìnìún yẹn sọ́wọ́ kódà àwọn ẹ̀wọ̀n máa ń ṣe bóyá wọ́n ti ṣe oògùn gbòǹgbò. Alọ́kẹ́ ní èyí fá aláyàn nú ìvẹ́wẹ̀ ndí àmàdúrà dù ndí àmàdúrà báyìí. Afá tó gba kìnìún yẹn sọ́wọ́ ó mọ èèwọ̀ tó mọ̀ jẹ nǹkan tó ò ní jẹ nǹkan tó mọ̀ jẹ aṣọ tó mọ̀ wọ̀ èyí tí ò ní wọ̀ ọ̀hún. Ẹnì lọ́ọ́ fúru mẹ́ soso wa. Ó ní nǹkan yẹn ló jẹ́ káwọn èèyàn sọnù. Tọ́kọ̀ wẹ́ẹ̀ sọ mìíràn lọ yẹ̀dúrà yífa ní àyífa àsìlẹ̀ àyànnù fẹ́ àdúrà dàyà yànnù yọ àdúrà dàyà. Ó ní nǹkan náà ló fà á tó bá fẹ́ bìnrin obìnrin pupa ni dúdú ni tó bá jọ bá gbapá yóò sọ òun yóò ṣàlàyé. Ẹnì lọ́ọ́ fúru mẹ́ soso wẹ́ẹ̀ sọ wọ̀ nwe madura hume susu eto hume do suma su dia madura du ato surodu dia madura du ato lodu. Gbogbo àwọn èèyàn wọn kú ikú àìmọ́ ò bá ṣe nǹkan tí èèwọ̀ tí o gbọ́dọ̀ jẹ oúnjẹ. Ifá nìyẹn. Ifá náà fi ń hàn. Ní ekun àmì lọ́sọ̀ ìzúmẹ̀ bó ifá náà ẹ̀yàn dùré jẹ́dẹ̀ ẹ̀yàn dùré jọ ẹ̀ òdùrọ̀ ẹ̀rá sọ́nbọ̀ ẹ̀rá mọ̀ jìdọ́ òdùrọ̀ ẹ̀rá sọ́nbọ̀ nùwé máa dúró náà du òfà lọ́nà dọ̀rẹ̀ pẹ̀ náà yìí sọ́ẹ̀tàn. Ó ní bí wọ́n bá mú èèyàn wọ igbó Ifá yóò mọ èèwọ̀ tí ó mọ̀ jẹ láti Ifá yẹn yóò fi mọ èèwọ̀ èyí tí ó mọ̀ jẹ àti èyí tí kì í jẹ. Donc mi mi á lọ òfà máa ń vodun. Ó ní pé tí a bá fẹ́ sọ Ifá kì í ṣe òòṣà. Ifá kì í ṣe òòṣà. Òfà máa ń vodun.